Olu-Omo. Ni mo lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ. Ni mo lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ. Àní ara lè yí. Labor mi. Labor kọ́. Labor. Alágbàro ni. Ẹ ti mọ̀. Ẹ wo láti gbàtà ti bẹ̀rẹ̀ àwẹ̀. Gbogbo àwẹ̀ ẹyọ kan báyìí láti gbàtà àwẹ̀ ti bẹ̀rẹ̀. Gbogbo akẹ́kọ̀ọ́. Mélòó wá ní wọ́n gbẹ̀? Mélòó wá ní tiẹ̀ di? Èmi. Ní ìdíyẹ yóò kán nú gbogbo àwẹ̀. Ọ̀dẹ́ àwọn kankan. Coca-Cola àtọ́ fi Sàlùwàlá lánàá kọ́ tí mo rí ọ. Coca-Cola. Àfẹ́yìn nìkan. Àfẹ́yìn nìkan. Ẹ̀bà tí mo rí ọ tó ń jẹ lọ́rọ̀ yá àlá ní ìjẹta náà kọ́. Àtúfẹ̀yìn nìkan. Will you keep quiet? Ní àárọ̀ yìí, ọmọbìnrin tí mo rí tó ń dì mọ́ ní Birana Batu. Níkan yóò wá, èyí náà kọ́. You think say you dey wise? Olu-Omo, wá mẹ́rù ẹ. Ìwọlé ẹrù rẹ nù. Àtúfẹ̀yìn nìkan náà.